ọdún kan bí ọjọ́ kan ni, ọdún kan bí ọjọ́ kan ni, Olúwa dá mi láre àkànfẹ́ mi ti pọ́dún kan. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ọmọ wa tún ti pọ́dún kan lónìí ọdún kan bí ọjọ́ kan máa ló kúkú rí, ọjọ́ rèé bí àná tí Àjọkẹ́ Adé bí Abídèmí sílé ayé mẹ́bí èyí ló pọ́dún kan tàbí ọmọ alálùbáríkà yìí sílé ayé. Ìmọ̀ yìí ṣe kéré ní, ìmọ̀ yìí ṣe kéré ní ọjọ́ kékeré tàbí ọ̀sílé ayé. Mo pé ó ṣọdún kan lónìí, ó ṣọ̀pọ̀ ọdún nílé ayé, ó ṣọdún mẹ́wàá, ó ṣogún ọdún, ó ṣọgbọ̀n ọdún nílé ayé, ó ṣọdún owó, ó ṣọdún ọlá wàá ṣọdún àìtètè níkù tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń gbé. Ìwọ ò wá ní ṣọdún bànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ire lò ní oríire àfirè àkànfẹ́ Adé mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó mọ̀ béèrè orin lọ. Felix mo ló kú ọdún, òkú yédùn, òkú àṣeyẹ òní. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ láṣẹ Elédùmarè ọba. Mo kí ẹnìkan hàn mí olóríire tí ń sọjọ́ bí lónìí. Olúwa dá mi láre àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ní Ramadan. Mo pé ìwọ onírìnlẹ̀ ọmọ ọ̀gá ni. Àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ìwọ òkú ní ṣánkú máwọn òbí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní lórí kòdó bí ẹ̀rù àfàmì. Àsìkò rẹ̀ tí ń wá Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ adélé àwọn yeye rẹ̀ mẹ́bí mẹ́ẹ̀ẹ́dẹ́fọ̀kẹ́ kó ní Ìjẹ̀bú. Ìbáyìí ni megun ọgbó rẹ̀ mọ́. Ìwọ lọ máa fi jù Jẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápé náà. Mo pé bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní tiẹ̀ ní wìnì, bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní tiẹ̀ ní wìnìwìnì, bó bá wù Jẹ̀bú àfẹ́ ní tiẹ̀ tó kù ṣọdún Àgẹmọ. Òǹlẹ́ ọmọ adùn má dé, ọmọ adùn mú kò pẹ́ di ìyẹn jẹ. Mẹ́bí wọn lọ máa ládìyẹ òkùnkùn mọ̀ gà. Ọmọ adìyẹ bá lókun, omi lèlè ara, aró olókun. Bẹ́ẹ̀ ni aró rádìyẹ, ọmọ òsè ni ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ bá dákun mọ́yọ̀ mọ́. Ohun tí ń ṣe ni òkú lè pa ni. Nílé yeye rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ. Mẹ́bí wọn lọ máa sàlì jẹjẹ, ọmọ sàlì jẹjẹ bí ẹni tí ó rò bí rí. Bí ogún bí ọgbọ̀n aya ń bẹ ní àwọn yeye rẹ̀ ni. Àkànfẹ́ mo ló kú ọdún, Olúwa dá mi láre mo ló sì kú àṣeyẹ. Felix ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá rí ta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abébọ́láì tara ẹ̀ fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.